ògo ni forúkọ Ọlọ́run Ísírẹ́lì tó tún pèmí àti ẹlùgbọ́n mi rí Monday kẹta nínú oṣù kẹfà yìí, oṣù ènìyàn, oṣù ìbí. Ògo ni fún orúkọ rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Mo dúró lórí Kristi àpáta ayérayé. Mo pe ilẹ̀ mìíràn ní iyanrìn bí o ti ń jáde lọ ní Monday kẹta nínú oṣù kẹfà yìí. Mo ké àkọ́pẹ́ iná ṣáájú Olúwa, ó sì ju àwọn tẹrú káàkiri. Mo pe iná Ọlọ́run ṣáájú rẹ̀, ó yẹ kó lànà. Bàbá, màmá, brọ̀dá, sìstá, okùn àìrí tí ayé fi ń dì ọ́ lẹ́sẹ̀, tí ẹsẹ̀ rẹ̀ kì í fi gbé orí rẹ̀ débi re, ẹ̀mí mọ́ já dànù. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi fún ọ. Àníṣe okùn tó tí ò lè dégi ṣùgbọ́n tí ń dè ènìyàn, òwú aláǹtakùn ló ń jẹ́ bẹ́ẹ̀ tó bẹ ní ojú ọ̀nà rẹ̀, má jẹ́ bẹ́ẹ̀, iná ẹ̀mí mọ́ ká dànù. Kí ló dé? Tó o bá ti ń jáde ní orí títì gbáàsá, wàá rí i pé ojú rẹ̀ máa kó òwú aláǹtakùn, ọwọ́ rẹ̀ máa kó òwú aláǹtakùn. Àṣẹ ni mo pa, mi ò dábàá níwájú olú Ọlọ́run Ísírẹ́lì tí mo wà pé iná Ọlọ́run já okùn yìí dànù. Má jẹ̀mú ìpìlẹ̀ ilé dáàdì àti mọ́mì èmi àti ẹ tí mú ní ṣàṣẹ dànù, tí kì í jẹ́ kéèyàn ṣàṣeyọrí lọ́sẹ̀ yìí. Ó yá kó rẹ̀ sí bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá bàbá jẹ̀mú ibi jẹ́ lórí ẹ, bàbá jẹ̀mú jẹ́ lórí ẹ. Mo gbàdúrà fún ọ brọ̀dá, sìstá, màmá, brọ̀dá, ibi tí a ti kọ́ ọ́ tẹ́lẹ̀ fún ire, ó yá lọ ṣe ire níbẹ̀. Ògbọ́n tí mo sọ ni àdísẹ́ níbi tó ti sọ pé kò sọ́ọ̀nà mọ́, ọ̀nà kó là fún ọ níbẹ̀. Ọba tó fi ọ̀nà sí àárín òkun pa kó lànà fún ọ lórúkọ Jésù Kristi. Kí láyé rẹ wá tí ó ẹ pé táyé rẹ ò bá rí, ò ní láṣeyọrí. Ọlọ́run tó ṣàwárí orí àáké nínú òkun, ó yẹ kó ṣàwárí ẹ̀ fún ẹsẹ̀. Ohun àti jágbà lọ́wọ́ ẹ, ohun ogun ti jágbà lọ́wọ́ ẹ, àrísẹ́ tí òjò tẹ́gbẹ́ mọ́, ẹ̀mí mọ́ dá padà. Kí n tó máa lọ jẹ́ gbàdúrà fún ọ̀sẹ̀, aṣọ aláràbarà ògo rẹ tí ọ̀tá ti gbà nítorí ìlara, Ọlọ́run dá padà. Lọ́mọ sọ lọ́sẹ̀ yìí, lọ́mọ ṣe lọ́sẹ̀ yìí, lọ́mọ rìn lọ́sẹ̀ yìí. Ó yá o, ẹ̀rí kó dé tó pe ọ̀sẹ̀ bá fi máa dé, kó o wí pé o ní Ọlọ́run tó ga. Jésù Olúwa wa, àmín. Orúkọ mi ni wòlíì àti ajínrere Owójọrí Joseph láti Fear Not Prayer Word and Music International Ministry. Ògo ni fún Ọlọ́run fún orí ọ̀fẹ́ tó ń fún wa ní iwájú rẹ̀. Mo fẹ́ tètè rán ọ létí ìpàdé yìí o. Ìpàdé aládùúrà tó ń lọ yìí òní ló di ọjọ́ 13. Today is the 13th of it, of the prayer going on. 30 days crusade with the Lord. 30 days crusade with the Lord. Let my hair grow again. Your hair will grow in the name of Jesus Christ. And per day we meet on air every day between 10 p.m. and 1 a.m. 3 hours. Ni a fi ń wà ní orí internet. Jọ̀ọ́ jẹ́ kí irun mi kó tún padà Ọlọ́run. Irun Samsoni tí ayé fáwò padà, agbára dé. Èmi wá gbàdúrà fún wọn wípé ayé ò ní rí ọsọdá láàbò ara kí irun rẹ tó wù padà. Kí ni mo sọ, àwọn tí a jọ ṣe níbi ọdún tó méjì sẹ́yìn, ọdún tó kọjá, wọ́n ní ẹ̀rí, ìwọ náà máa lẹ́rìí. Òní ní ọjọ́ 13 nínú program yẹn ní aago 10 alẹ́ yìí ní Facebook. O lè join mi lórí Fear Not Ministry Facebook, tó a ti tẹ Fear Not Ministry tó click lé, a gbé ọ jáde 10 láago 10 alẹ́ 10 p.m. to 1 a.m. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ lè wò lórí Facebook, lórí YouTube wa Joseph Owójọrí Ministries, Joseph Owójọrí Ministries. Wàá rí pé wàá rí mbẹ̀ àdàfo ọ. Jẹ́ àlọ́ sínú iṣẹ́ ìrìnsẹ̀ tí ò ní kíákíá. Àkórí iṣẹ́ ìrìnsẹ̀ tí ò ní tí Ọlọ́run ní kí n fún ọ ní ọ̀sẹ̀ yìí ni ẹni tí ó ń gbénu wá ju ẹni tó ń gbénu ayé lọ. Greater is he that is in us than he that is in the world. Jẹ́ àsáré wo ìwé 2 Kings chapter 2 from verse 8 to 18. 2 Kings chapter 2 8 to 18 ní Yorùbá, ẹ jọ̀ọ́ bá mi kà á. Èlíjà sì mú agbádá rẹ̀. Èlíjà mú agbádá rẹ̀. Ó sì lọ́ lù.
ó lọ́nu. ó sì lu omi náà. ó lu omi náà. ó sì pín wọn ní ìyà síhìn àti sọ́hùn. bẹ́ẹ̀ ni àwọn méjèèjì sì kọjá ní ilẹ̀ gbígbẹ. ó sì ṣe nígbà tí wọ́n kọjá tán. ní Èlíjà wí fún Èlíṣà pé béèrè ohun tí èmi ò ṣe fún ọ kí a tó gbà mí kúrò lọ́wọ́ rẹ. Èlíṣà sì wí pé èmi bẹ̀ ọ́ jẹ́ kí ìṣẹ́po méjì ẹ̀mí rẹ kí ó bà lé mi. òun sì wí pé ìwọ béèrè ohun tí ó ṣòro ṣùgbọ́n bí ìwọ bá rí mi nígbà tí a bá gbà mí kúrò lọ́dọ̀ rẹ yóò rí bẹ́ẹ̀ fún ọ ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́ kì yóò rí bẹ́ẹ̀. ó sì ṣe bí wọ́n ti ń lọ. bó ti sọ lọ. wọ́n sọ̀rọ̀ kíyèsí kẹ̀kẹ́ iná àti ẹṣin iná sì la àárín àwọn méjèèjì. Èlíjà sì bá àjàgòkèrè ọ̀run. Èlíṣà sì rí i ó sì kígbe pé bàbá mi bàbá mi bàbá mi kẹ̀kẹ́ Ísírẹ́lì àti ẹlẹ́ṣin rẹ̀. òun kò sì rí mọ́. kò rí mọ́. ó sì di aṣọ ara rẹ̀ mú. ó sì fà wọ́n ya sí méjì. ó sì mú agbádá Èlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀. ó sì padà sẹ́yìn. ó sì dúró ní bèbè Jọ́dánì. ó sì mú agbádá Èlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀. ó sì lu omi náà. ó sì wí pé níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà. bẹ́ẹ̀ni. nígbà tí òun pẹ̀lú sì lu omi náà. tó lu omi náà. ó sì pín àsín ìsọ̀hún. Èlíṣà sì rí ó sì ré kọjá. àwọn ọmọ àwọn wòlíì tí ó wà ní Jẹ́ríkò ní ìhà kejì sì rí i. wọ́n sì wí pé ẹ̀mí Èlíjà bà lé èyí. ó tó náà mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi ní iwájú Ọlọ́run tí mo wà, agbára tí yóò mú gbogbo àwọn tó fi ọ́ ṣẹ̀sín lánàá tó fi ọ́ ṣẹ̀ lánàá bẹ̀rẹ̀ sí wípé Ọlọ́run rẹ̀ wà láàyè, ó yẹ kó gbà lé ọbọ̀ tí lọ lọ́sẹ̀ yìí. mo gbàdúrà sẹ́ àṣetì àmúbọ́ ó yẹ kú ọlọ́run rẹ. ní ìgbà tí Èlíṣà ń tẹ̀lé Èlíjà lọ, ọmọ ọ̀dọ̀ ni, ìgbà tó ń bọ̀ ó ti gba agbára torí pé ẹni tí ó bá rìn alágbára ni. ẹ̀mí mímọ́ kó bá ọ rìnrìn àjò ọ̀sẹ̀ yìí kó o dẹ̀ ṣe rere. I decree that the Holy Spirit will move with you this week and there will be special attention concerning your case in the name of Jesus Christ. Wait and let me tell you something. Help me read the book of 1 John chapter 4 verse 4. 1 John 4 quickly. ẹ̀yin ọmọ mi. ẹ̀yin ọmọ mi. ti Ọlọ́run ni ẹ̀yin. ti Ọlọ́run ni ẹ̀yin. ẹ̀yin sì ti ṣẹ́gun wọn. ẹ ti ṣẹ́gun wọn. nítorí ẹni tí ń bẹ nínú yín tó ẹni tó bẹ nínú ayé. Ọlọ́run sọ pé kó o má bẹ̀rù this week. Fear not. Greater is he that is in you than he that is in the world. Má bẹ̀rù as you are going. Olúwa ní kí n sọ fún ọ pé má bẹ̀rù. Ìwọ padà sínú Ọlọ́run, wàá sì rí ìyanu rẹ̀. Torí títóbi ni ẹni tó ń gbénu wájú ẹni tó ń gbénu ayé lọ. tó ń gbénu ayé lọ. Romans chapter 8 verse 31. Bó o ti ń lọ lọ́sẹ̀ yìí, mo fẹ́ fún ọ ní agbára tí mú ní ṣeré, agbára tí mú ọkàn ẹni balẹ̀, agbára tí kì í mú ní ṣubú àṣubú ẹ̀mí. ìyàwó àwọn wá sí i. Kí ni a fẹ́ sọ sí nǹkan wọ̀nyí? bí Olúwa Ọlọ́run bá wà fún wa. Bí Ọlọ́run bá wà fún wa. ta ni yóò kọjú ìjà sí wa? Ó parí. The Lord told me there's somebody here. Your enemies are threatening. The power of your father and mother's house are threatening. You are even afraid every morning to go to work. That's because of the problem you are facing at your work. The Lord said, I should tell you, fear not. Greater is he that is in you than he that is in the world. The Lord will go with you this week in the name of Jesus. His presence will make the difference in your life and your work and your vocation in the name of Jesus Christ. As many that has witnessed your reproach will witness the glory of God in your life this week in the name of Jesus Christ. I open the heaven of favor and mercy upon your head, that wherever you have been rejected, mercy and favor will call you back in the name of Jesus Christ. Bó ti ń jáde lọ lọ́sẹ̀ yìí, ó ní fẹsẹ̀ ògo kọ lórúkọ Jésù Kristi. Àṣìṣe tí Ọlọ́run kì í fi bá nírìn, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lọ́nà rẹ̀. Wò jẹ́ kí n parí ẹ̀ sọ fún ọ pé bó ti ń rí ní ìran yín tó ń bà ọ́ lẹ́rù yẹ lórí tiẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi káṣù ẹ̀. Àkọ́ wípé nítorí díẹ̀ ni ọmọ Ọlọ́run ṣe fi hàn láti pa iṣẹ́ ìṣòro, gbogbo àkójọpọ̀ iṣẹ́ ọ̀run àpáàdì, òwú aláǹtakùn, àṣẹ tí àṣẹ rí lọ́rọ̀ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi parẹ́. Gbọ́ọ̀rọ̀ mi àǹtí yìí ní òkè òkun, gbọ́ọ̀rọ̀ mi bọ̀dá yìí ní òkè òkun, ọ̀nà kó là fún ọ lágejù, ìwé ìgbélú rẹ ní ìrọ̀rùn
àníṣe kó tẹ̀ ọ́ lọ́wọ́. Lẹ́tà ayọ̀ tó ti ń retí yìí, mo gbàdúrà ó yá ká mú wálé wá bá ọ. Ìpè ayọ̀ tó ń retí kó wọ lórí aago rẹ, ó yá gbé ọwọ́ rẹ lé tẹlifóònù ẹ. Mo sọ tẹ́lẹ̀, bí ayé ti lu já lórí tẹlifóònù tó gbọ́ léyìí, kàkà kó o máa ṣèrà lórí ẹ̀, ìpè ayọ̀ wọlé sí ọ, ìpè àánú wọlé sí ọ. Àti àbúrò yìí ó ronú pé kí ni màá tiẹ̀ jẹ́ lọ́sẹ̀ yìí. Ọlọ́run kò sọ ọ́ dà fúnni lọ́sẹ̀ yìí. Ní ọjọ́ kan ni Joseph sùn bí ẹlẹ́wọ̀n, ó jí báyìí ó sì di prime minister. Dáfídì wà ní oko ẹran lọ́jọ́ kan, bó ti di àárọ̀ ọjọ́ kejì a sì ránṣẹ́ pé àtòrú ọba lé lórí. Ọ̀sẹ̀ yìí ni kí Ọlọ́run kó rántí ẹ sí rere, ọ̀rọ̀ ẹ dayọ̀, wàá ṣe rere. Má gbàgbé o, aago 10 alaalẹ́ sí aago 1 òru, 10 p.m. every day, every night to 1 a.m. We are meeting for the program until the 2nd of July. God is doing it, and yours shall not be impossible in the name of Jesus Christ. Greater is He that is in you than He that is in the world. God bless you. Amen.